kif faka. Iyo Miami shoe nwe. Ki se bugun to jubari ohun lenu so. Enu yi ohun ni yoda lapo. Bakan na enu yi ohun ni yobi lapo. Enu yi ni gbe ni debi teyan fe ninu aye. Bakan na enu yi na ni gbe ni debi teyan o fe. Ma je kenu e ma je oti e ni tikuti. Nisful kalami inda hurin ka jumlatin aboro la so fomo luabi to ba denu e yodo didi. A word is enough for the wise. Emi ama ina ni lukman godofu albarka afa shoe nu e ma je kenu e ko ti e ni itikuti. Salamu alaykum.